alààyè àṣẹ mẹ́sàn-án rèé àdúrà yìí ṣe pàtàkì fún gbogbo ènìyàn àṣẹ òpin ọdún rèé gbọ́ ọ̀rọ̀ Olúwa mo sọ ọ̀rọ̀ àṣẹ ìkíní sáyé rẹ bí ọdún yìí ṣe ń parí lọ ọfà ikú òjijì kò ní mọ̀nà lé rẹ. Àmín. bá ọ̀rọ̀ àṣẹ kejì gbogbo àlàyé ọkọ̀ tó ń gbọ́ mi lọ́wọ́ bí Olúwa ti ń bẹ láàyè tẹ̀mí ẹ̀ ń bẹ ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní mọ̀nà lé ẹ. Àmín. ẹ gbọ́ o àṣẹ kì í wọlé kó gbé wúrẹ́ abálájọ tí a fi kọ́ nínú ìwé Sáàmù wípé ó ní wípé orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò wá ó sì ṣe ìrànlọ́wọ́ rẹ̀ sí ọ láti fi mímọ́ wá mo sọ látònígi lọ ikú ayé kò ní dí ọmọ rẹ pa. Àmín. bá àṣẹ kárí rèé mo sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ipò àti ìrìnjú Ọlọ́run. oh yes. Bíbélì pé orúkọ Olúwa lè ṣọ́ agbára ó lẹ́ni tó sáwọ́dún rẹ̀ yóò sì yè bí ọdún yìí ti ń parí lọ àti wá àti ìdílé rẹ ọmọ tó ọmọ tẹbí tara níbi tó lọ́lọ́dẹ tó ta gbogbo yìí lórúkọ Jésù ò ní kúkú òjijì. Àmín. gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi ọ̀rọ̀ yìí di àṣẹ karùn-ún rèé ìloro márùn ló wọ Jerusalem ojú ẹgbẹ́ márùn ní bẹ lára Jésù òkúta márùn ní Dáfídì sà tó fi ṣẹ́gun Gòláyátì gbogbo alágbára tọ́lọ́wọ́ òní jẹ́ orógo ìparí ọdún gbà gbogbo alágbára tọ́lọ́wọ́ òní jẹ́ orógo ọdún yìí gbà bó ṣe sẹ̀mí yẹn tó sì ń rí sí ẹ̀ lórúkọ Jésù àrá máa sá pamọ́ lókè. Àmín. àṣẹ kẹfà rèé mo sọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí ipò àti ìrìnjú Ọlọ́run. ẹrù tí alábíàmọ́ kì í tú. Olúwa o orúkọ Jésù mo bá ní àwọn ọmọ mi ṣe wọn ò ní gbé ẹ̀ka ẹ̀ má dá. Àmín. ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa àṣẹ alákeje rèé abálájọ pẹpẹ méje ló wà abálájọ oṣù keje là ń gorí òkè Àgélú abálájọ tó bá di oṣù keje àwọn èèyàn á máa sá eré wípé ọdún ti lọ mo sọ gẹ́gẹ́ bí wòlíì níwọ̀nba tó kù tí ọdún yìí máa fi parí wàá gbàrí ọdún. Àmín. àṣẹ kẹjọ rèé lọ́nà Olúwa lẹ́nu ipò àti ìrìnjú Ọlọ́run. oh yes. ó sọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí ipò àti ìrìnjú Ọlọ́run. ó sọ ní orúkọ tí bàbá tí ọmọ lórúkọ Jésù ọbẹ̀ ayọ̀ tó sè tó náà máa fi jẹun ayọ̀ lábínú yà ayé òní yìí dànù. Àmín. àṣẹ ẹlẹ́ẹ̀kẹsàn-án rèé wálé gàdáwù àràtà wà lẹ́ẹ̀ka ansàríjà alámúta hílìmì. àṣẹ ìgbèrí òpó ẹgbẹ́ ọ̀rọ̀ mi àrọ́ gàdáwù káríkàtà nínà yàwá ṣẹ̀dáwù. mo sọ látònígi lọ ogun gbèsè ogun ìpọ́njú ogun àìránà lọ iná bu ọjọ́ náà lára. Àmín. sí ẹ̀rẹ̀ fẹ́gà mẹ́sàn-án God bless you.